block there. Ahead, but when people are pushing here, so I said, I'm a complete waiter. Ahead, you're la paula, on la puata, in la blague, in la soupe. I shall have to do. Ni Alhaji Amodu North Akis Ajunde Akisoya Oluomo first wife so ina o ta se leni inu mi dun tori pe igi akose wa ni lo boko wale so adupe fo Olorun a de gba be so a de se ko si wala alhamdulillah adupe fo Olorun. Well oko ati yawo ni a ma ba soro ohun ni pe ki won wo ba won asiwaju bo se da fun won ka won na kan farabalẹ tomo ba laso bi agba ko le lakisa bi agba ta ba ti kogbon ta si keko lori mi kan se nlo a le faye gbara wa ifarada na npe ni yawo ise suru na npe ni yawo won a ba ko won a ba bo Olorun a fa alubarika si e se gan sir. Thank you. I hear you.